Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ kúrọ̀lẹ́. Bóò ni ojú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí? Ẹ káwọ́ kò lẹ́rẹ́. Lóòótọ́ bí èèyàn bá lówó lọ́wọ́, àgbọ̀ ọ̀lẹ lèèyàn máa dà. Bí èèyàn bá jókòó ti iṣẹ́ látàárọ̀ gan tó yàn bá rẹ́ni yáwájú ẹni, ì máa mú gbogbo ayé sú yàn ni. Bí n kọ́ lẹ́kọ̀ọ́ kan. Tùràrí yìí là ń pè ní tùràrí awọ́de. Tùràrí yìí ó fi ti gbọ́ ni. Mi ò ní fi ilẹ̀ pé ìwọ tó bá fẹ́ àbọ̀ ṣe ni. Bẹ́ẹ̀ ni. Ẹ lọ tọ́jú ewé sáyò lọ́pọ̀lọpọ̀, ewé wáwá lọ́pọ̀lọpọ̀, ewé àbámọ̀dá lọ́pọ̀lọpọ̀, àgbàdo pupa, àgbàdo funfun, àlùpàídà lọ́pọ̀lọpọ̀, àlùbọ́sà eléwé, ewé tètè pọ́n láàbẹ̀fà gbúrú. Odidi ẹyẹ kànnàkànnà tó pé, odidi lèkélèké tó pé àtàwọn nǹkan rẹ̀ yòókù. Tá a bá parí tùràrí yìí pẹ̀lú àwọn lọ́fíńdà rẹ̀ tá a fi pò ó, tá a bá parí rẹ̀ tán, sórí ọ̀tọ̀ ni kí o gbé ọjà kalẹ̀ kóríṣiríṣi èèyàn máa wá o. Àwọn tó wá dán owó ń bẹ o. Àwọn kan ń bẹ wọ́n máa fẹsẹ̀ kó ibi wọlé wá bá ni. Àwọn ẹlòmíín bẹ wọ́n sì máa fẹsẹ̀ kó ire wá bá ni. Gbogbo ojú tí ń wò mí, ayé ò ní fẹsẹ̀ kó ibi wá bá yín. Ààfin sínú ilé tuntun o. Ilẹ̀ tí èèyàn ra ààfin sí ṣọ́ọ̀pù ẹni ààfin sí o. Inú ilé ẹni gan tí èso ṣọ́ọ̀pù ẹni a máa fin sí. Nǹkan ayọ̀ ni wọ́n máa wọlé wá bá ni tí èèyàn bá ń fin. Ìwọ nìkan kọ́ ni wọ́n wá ṣe fún gbogbo àwọn tẹ́yìn jọ ń gbénú ilé yẹn ni wọ́n máa jàǹfààní ẹ̀. Tí mo rántí tí bàbá mi bá bá àwọn èèyàn ṣe, inú ilé tí wọ́n bá fin sí gbogbo ẹni wọ́n bá jọ ń gbénú ilé yẹn wọ́n máa tọ́ka nǹkan rere. Má torí pé o ti kọ́lé mẹ́rin, o ti kọ́lé márùn-ún o, kò pò nílò o, ó dáa gan ni. Àlékún ta sọ pèrègún, àlékún ìpele-ńpele láṣọ àlùbọ́sà, oore ìpele-ńpele ni wọ́n máa wọnú ayé wa. Ìpolówó fún ọ tó bá fẹ́ bẹ̀ mí, tó bá ti lè sanwó ẹ̀, ń bẹ̀ ṣe. Tùràrí awọ́de. Ẹ̀yọ́nú náà ni ó kó gbogbo ẹ̀pọ̀ ni. Tùràrí yìí dáa o. Ẹ̀yin òǹbí tẹ́ ẹ bímọ yọyọ, ẹ ṣe é fún wọn. Ọdún ní ń bọ̀ yìí. Ìyá tó fẹ́ jẹun ọmọ, ìtọ́jú ọmọ ni o. Ìyá ọ̀fà, ọ̀rọ̀mọ ẹnìkan ń ṣe gọ́vnà, wọn náà ló wọ̀ fẹ́. Ọmọ rẹ ló ti rán sùkúù yìí. Mo ní ọjà ṣé gọ́vnà àwọn ọ̀bọ ní òsì ni àbí gọ́vnà àwọn màálù? Ẹ gbìyànjú ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹni tó tọ́jú ọmọ ní jẹun ọmọ. Ó gbìgbàdo kalẹ̀, ó roko síndì, ó yẹ̀nà fún, ó tọ́jú àlà rẹ̀. Ẹranko ogbó ni ó fi jẹ. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ wa. Ẹ tọ́jú wọn. Ojú kì í tẹ́yìn, iwájú lójú tó. Ìwọ tó fọmọ rẹ̀ lẹ́lẹ́, ta ni wọ́n mọ̀ tó gba níkò? Kí ni wọ́n mọ̀ tí wọ́n ń sọ nípa ọmọ rẹ̀? Ọmọ rẹ̀ ọ̀dọ́ ta rẹ̀ mọ̀. Ẹni tí ń bínú ọmọ rẹ̀ ò mọ̀. Ìwọ lọmọ ẹni tẹ́ ẹ ti jọ jà tipẹ́tipẹ́. Ẹni tí sì ń wá ọwọ́ ọmọ tó Ọlọ́run ayé ò ní tọ́ka burú sí wa o. Ìpolongo fún ọ koríko lè wá bẹ̀ mí. Ṣùgbọ́n tó bá ṣe oríire lọ́jẹ́ fún ọ. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Mo sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin bí ọ̀sẹ̀ méjì sí kí n tó gbéra. +2348032983298 +2348032983298. Kẹ́ ẹ tó wá mi wálé rí pé ẹ̀kọ́ ń pe nọ́mbà mi o. Mo máa ń tráfù káàkiri o. Àwọn èèyàn náà ni máa ń gbé mi kiri o. Bákàṣà dédé kó ọkọ̀ kó ní wọ́n wá mi bọ̀ wálé o. Rárá o. Mi ò kí ń gbélé ó dàbí alára o. Ẹ pè mí ẹ bá mi sọ̀rọ̀. Nọ́mbà WhatsApp mi +2348032983298 direct hotline yẹn. Tẹ́ bá pè wọ́n tí ò lọ, ẹ jọ fún yín ní +2348133155111. Méjèèjì yẹn
ẹ máa bá a sọ̀rọ̀, ẹ máa bá a sọ̀rọ̀, ó sì jẹ́ nìyẹn. Tó bá bẹ̀ wá ṣẹ́, tó bá ní ká bọ́ fi mọ́tò gbé, ìwọ ló sanwó ẹ̀ o. Tó bá ní DHL ni, ìwọ ló sanwó ẹ̀ o, ó sì jẹ́ nìyẹn. Ìtọ́jú ara ńlànà ewé àtìgbò. Ìtọ́jú àrùn ara ẹ kàn sí wa lánàá ewé àtìgbò. Èyí ọba jẹ́ tiwa tágbára wa bá ká sọ pé agbára ewé káyé àtìgbò. Èyí tó bá jẹ́ tẹ́lẹ̀ èbó ni a sọ fún yín pé ẹ lọ síbítù lọ́dọ̀ àwọn eléèbó. Bá a ṣe kẹ́kọ̀ọ́ rẹ̀ nù. Yìí ti pa ọ́ lọ mú ìwé kan lọ gọ́gù ìwé kan wà pé ewé táwọn wò lọ́wọ́ mi owó kíní kan owó kíní irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o. Ohun táwọn ọba kọ àní sọ̀rọ̀ pa rẹ̀. A sì lọ ilé ẹ̀kọ́ rẹ̀ níta ní páálí lọ́wọ́ tí èsì páálí abẹ́lé. A jogún ẹ̀ lọ́wọ́ àwọn tó bí wa ṣùgbọ́n a tún jáde sí i. A tún lọ ilé ẹ̀kọ́ ta ní páálí lọ́wọ́ tí èsì páálí abẹ́lé. Certificate òdélé mi ò rí. Ó rí tìjọba ni. Bó ṣe jẹ́ ni mo sọ fún ọ. Nọ́mbà orílẹ̀-èdè Benin àlékún ti bá ọ +2290154651928 +2290154651928. Nọ́mbà orílẹ̀-èdè Côte d'Ivoire òun lẹ̀ ń wò yìí mi ò gbé sórí tó ìwọ lọ́hùn tí wàá ní kó ṣe má sì tọ́ta wà o. Ìjáde wa ayé òní fòkù wà ránṣẹ́ lé o. Ànídélé bòkú ọmọ ànídélé bòkú àyà. Ayé òní parọ́ ọ̀nà mọ́ wa. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.